ọmọ aláṣẹ mo dé mo mú téńté mo mú jọba mo falala mo fi jóyè èèmọ̀dé. ó jẹ́ pé gbogbo jẹ́ èèyàn bá dúró ọgọ́rin ẹsẹ̀ ló jẹ́. àtọ́níjó àtọ́nílù ẹja kẹrù ó di Ṣakí. ẹja lọ kí wọn pálàfin àkọ́bí. ẹja lọ kí wọn ní tèjétèjọ gbogbo ẹni tó ń bẹ́lẹ̀ àtàwọn tó wà ní diaspora. mo kí yín ọmọ arógun yọ̀ mo kí yín ọmọ arógun fowó ṣe. ẹ̀yin ọmọ Ṣakí ẹ̀yin ọmọ Ògún òrọ̀ kí n bẹ́ẹ̀ lágbẹ̀dẹ òrọ̀ bàbá. ẹni ọ̀bá lè jà kọ́ má ṣe báwọn dáṣà ń gbé Ṣakí. torí tó bá dọjọ́ eré ẹja ránṣẹ́ kológun. tó bá dọjọ́ ọjà ẹja ránṣẹ́ sàṣàbàrí. torí kológun ò kọrẹ́ bẹ́ẹ̀ làṣàbàrí ò kọjá. torí pẹ́sì funfun la fi kológun ẹ̀sìn dúdú la fi kàṣàbàrí. mo kí yín ọmọ bèrè kó tó wọ̀ kó má bàa sá kíjokíjo lójú ogun. mo kí yín ará alágbẹ̀dẹ oníná èèsàn. òkè àkẹsàn ọmọ òwúlẹ̀ wúwo lé baba tó bí ẹ lọ́mọ. rè ló ń bọ̀ ló mọ́kọ́ dání èmi náà ò ní mú ṣùbọ̀ lágbẹ̀dẹ. ọmọ bí òsì onírè àlọ́kọ́ ọmọ bí òsì onírè àyẹ̀nà. ọmọ gbósùrú ará Ṣàbàrí ọmọ gbósùrú ológun. ó dá mi lójú bá Ṣàbàrí ò bá kọjá. ó dá mi lójú pé lógun náà ò sì ní í kárẹ́. ó bá dọjọ́ ọjà ẹja ránṣẹ́ ká Ṣàbàrí. tó bá dọjọ́ eré ẹja ránṣẹ́ pé lógun. wọn yahoo ní í ṣe lé ológun. máa ṣàlẹ̀ jẹ̀jẹ̀ bí ẹni tí ò róbìnrin rí. aya ń bẹ ń lé bí ogun bí igba. ọmọ bó finá wọn ló ṣeun. bó finá wọn ló ṣeun. ọmọ finá ń bẹ lágbẹ̀dẹ. ọmọ finá bá lágbẹ̀dẹ ò bá wá finá. tọlọ́kọ́ta aládàá wọn a máa sọ lọ́nà oko wọn lálágbẹ̀dẹ ti jẹrin àwọn. tí wọ́n sì mọ̀ pé yín alágbẹ̀dẹ ò ránrin. àwọn ò mọ̀ pé alágbẹ̀dẹ ò lè yín àwọn ò mọ̀ pé alágbẹ̀dẹ ò lè jẹrin. èdè bá mi mọ́kọ́ wá èmi náà ní mùsùlùmọ̀ lágbẹ̀dẹ. àjòjì kì í bá yín rà Ṣàbàrí tẹrú tọmọ ní bá yín re lógun. ogun jọba yín jà ní Mọ̀ṣó tí wọ́n bímọ tán tí wọ́n sọmọ lábídógún. ìgbà tó gún lé ní Mọ̀ṣó èmi pẹ̀lú Mọ̀ṣó lájọ jẹ́ èmi pẹ̀lú Mọ̀ṣó lájọ mú èmi pẹ̀lú Mọ̀ṣó lájọ bù kèlè ẹ̀bà. èmbẹ́ mi pẹ̀lú Mọ̀ṣó látúnjọ dọ̀wẹ́kẹ̀ lórí ẹni lálẹ́. ìgbà tó wá yẹ̀gẹ̀rẹ̀ ni Mọ̀ṣó gbé wà mí yọ. bí Mọ̀ṣó bá jáde láàárọ̀ ó lè dé lálẹ́. ó tún délé lẹ́ẹ̀kejì ẹ̀wẹ̀wẹ̀ Mọ̀ṣó jáde láàárọ̀ ó darí padà lálẹ́. ó wá délé kẹta ẹ̀wẹ̀wẹ̀ Mọ̀ṣó jáde láàárọ̀ ó tún padà dé lálẹ́. mo wá pọ̀ máa já ní mòro. mo ní bu alọ Mọ̀ṣó ní mọ́dàmú òun. ó ní sólógún ẹrú lè sọkọ Mọ̀ṣó ní. a ń bọ̀ sí wọ́n sí olórí ogun Wọ̀fà. èmígun mẹ́rin nílùú ní. Ṣakí olórí nínú kájagun. Ìkòyí Ọlọ́fà ní kejì rẹ̀. Ìbàdàn lé Olúyọ̀lé náà la mọ̀ sí kẹta. Ìjàyè Ọgbà náà lọ́dì kẹrin ọ̀hún. ọ̀kẹ́rẹ́ ń bẹ ní Ṣakí pẹ̀ládé lórí. ọba aládé tí pàṣẹ ti dún lára agi. Ṣakí Ògúnnùṣù Abayàdì. èmbẹ́ ìlọmọ tógún. ọmọ fínà àjọràn lórí ọ̀parun àjọràn lórí ìtẹ̀ èèyàn. ìrìnnìmọ̀gún ọmọ atúrinwúrirọ̀. àgbẹ̀dẹ mi ṣuṣu lọ́nà tìrè. rèmọ̀gún ará alágbẹ̀dẹ kì í tẹ́wọ́ gbowó wá ní nfilẹ̀ kí n yá mọ́ lọ. mo kí yín ọmọ bí òṣónírè àròkọ bí òṣónírè àyẹ̀nà. ọmọ aláṣẹ ló ń kì í délédélé ó ní ẹkú ọjọ́ méjì jọ́ mẹ́ta. àlàbá yín tí ò ní méjì rí kó náírà bára wa ṣe ẹjẹ́ àjọ sàmí ẹ̀.